Máyégún gbogbo ilẹ̀ Yorùbá tí ó tún jẹ́ olú ọmọ ìlú Èkó, ó tún jẹ́ olórí ọmọọba kílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, tó sì tún jẹ́ gbajúgbajà àgbà olórin fújì lórílẹ̀‐èdè yìí, Alhaji Abdulwasiu Ayinde Marshal Ọlásùnkànmí Anífowóṣe, ẹni tí ó gba ìmọ̀ sí K1 The Ultimate. Ó máa ti fẹ́ rí pípọ́n ojú àwọn alágbára orílẹ̀‐èdè Nàìjíríà pàápàá láti ilẹ̀ Yorùbá, pẹ̀lú bá a ṣe gbọ́ pé inú wọn ò dùn sí ìhà tí bàbá náà tó kọ sí ìròyìn kan tí ó jáde nípa ẹ̀ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Eléyìí gan la sì gbọ́ pé ó jẹ́ kí K1 The Ultimate kó fa ìbínú yọ, kó fi kí èpè mọ́lẹ̀, kó sì máa sọ ọ̀rọ̀ oríṣiríṣi fún àwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára tí wọ́n ń gbé ìròyìn aburú káàkiri ní ipa ẹ̀. Ẹ rántí wípé ní ọ̀sẹ̀ tí ó kọjá ní awuyewuye ńlá mà sọ nígbà tí iléeṣẹ́ tẹlifíṣàn orí ẹ̀rọ ayélujára kan tí wọ́n ń pè ní Freeride TV tó ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún obìnrin kan tí wọ́n ń pè ní Ogechi Amazozu tó jẹ́ ọmọ Ìgbò tí ó lóun kàwé jáde nílé ìwé gíga ìjọba ìpínlẹ̀ Èkó èyí tó ń pè ní Lagos State University. Níbẹ̀ sì ni Ogechi ló ti sọ fún iléeṣẹ́ tẹlifíṣàn Freeride TV wípé ní ọdún bíi 13 kan sẹ́yìn ní eré gélé ìyún àjọṣepọ̀ kọ̀kọ̀ tó wà láàrin wọn àti K1 The Ultimate ni ló máa di oyún, tó sì ní níṣe ni K1 The Ultimate kò fẹ́ gba oyún tó ní kí òun lọ ṣẹ́ oyún náà kó lọ ṣẹ́ dànù, èyí tí olóhùn padà ṣẹ́ tóun sì fi bí ọmọ obìnrin èyí tí wọ́n ti pe orúkọ ẹ̀ ní Azeezat Serena Marshal Anífowóṣe. Ṣùgbọ́n níṣe ni Ogechi ló wá jẹ́ kó di mọ̀ pé láti ìgbà náà K1 The Ultimate kò ṣe ojúṣe ẹ̀ lórí ọmọ òun, tó sì ń bẹ̀ wípé kí ó wá gba ọmọ ẹ̀ ó sì máa ṣe ojúṣe lórí ọmọ òun. Ọ̀rọ̀ yìí ni ó máa di ariwo ńlá tí àwọn èèyàn tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí. Kódà Azeezat Serena àti obìnrin náà tó lóun bí fún K1 The Ultimate náà sọ̀rọ̀ ìpè òun gbọ́ wípé bàbá òun olówó tabua ni, ṣùgbọ́n kó wá fi owó náà mọ́ òun nítorí pé ìyà ń jẹ òun sì tó jẹ́ olórin tó ń kọrin bíi tiẹ̀, ṣùgbọ́n òun nílò olùrànlọ́wọ́ tí ó ràn òun lọ́wọ́. Ṣá owó tiẹ̀ jẹ́ pé K1 The Ultimate kò fèsì lórí ẹ̀sùn yìí. Kódà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àtúgbìyànjú àtúnfi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí fóònù ẹ̀, ṣùgbọ́n tí bàbá náà dáhùn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó di awuyewuye ni níbi tó ti lọ kọrin kan níbi ayẹyẹ ọdún kẹwàá ìwúyè Oníkàtẹ́ ti ìlú Ìkàtẹ́ lọ́nà Sùúrùlérè, níbi tí ó ti ń kọrin tó jẹ́ pé orin tó ń kọ pé bó bá lóyún kóyún, bó bá lóyún kóyún sàárà ni ó di ariwo. Ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀kan lára àwọn elégbè K1 The Ultimate tó ń fọ́n fèrè fún un, ó ti padà jáde pé K1 The Ultimate kọ́ ló kọ orin náà, pé béèyàn bá lóyún kóyún sàárà ni, kì í sì ṣe ọmọ tó lóyún fún un tí kò gbọ́ ọmọ ẹ̀ ló ń bá wí, bí kò ṣe pé òun gan ló ń kọ orin náà, àwọn ò sì fi bá ọmọ náà wí. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wí pé inú àwọn alágbára ilẹ̀ Yorùbá kò dùn sí K1 The Ultimate lórí ọ̀rọ̀ yìí, pàápàá orin bó bá lóyún kóyún tí ó kọ náà, ìpè orin náà kì í ṣe tó yẹ kó máa bá ní ọwọ́ òru ẹ̀, nítorí pé ó yẹ kí ó dákẹ́ pátápátá lórí ọ̀rọ̀ náà ni. Tí a sì gbọ́ pé eléyìí nínú jẹ́ kí K1 The Ultimate kó pa ọmọọṣẹ́ náà láṣẹ láti lọ yanjú ọ̀rọ̀ yìí pé òun lòun kọ orin náà kì í ṣe K1 The Ultimate, nítorí wọ́n ní inú àwọn èèyàn pàtàkì náà kò dùn sí K1 The Ultimate lórí ọ̀rọ̀ yìí.